Baba Ida. Omo Ida. Good morning, guys. How are you doing? Work in progress. Good morning. Good morning. Good morning. Good morning. Ṣàárọ̀ la wà ṣá, ẹ má bínú ṣe mi ò ní tí ẹ mọ̀ kankan. Mo ti ṣiṣẹ́ láàárọ̀ orí mi ti pa. Mi tí ẹ mọ̀ kókó. Mi tí ẹ mọ̀ kókó. A tún ti ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́. A ti ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́. À ń bá lọ nìyẹn. Yeah, that's so good. Iṣẹ́ lẹ́ṣẹ̀, a ṣiṣẹ́ ńlá pé iṣẹ́ takuntakun. Ẹ̀tọ́ bá wá ní tí ẹ bá wọn ni ó máa wọlé lọ́lọ́rù. Iṣẹ́ nìyẹn, ọmọ mo ti sweat láàárọ̀ ibi. Mo ti sweat láàárọ̀ ibi. Mo ti sweat láàárọ̀ ibi. Mo ti sweat ibi. Ọmọ mo ti sweat ibi. Mo sweat ibi Christmas goat ni o. So, iṣẹ́ yẹn ti ń lọ. Ọmọ ẹ jẹun pa mo ti ṣiṣẹ́ látàárọ̀ mo ṣe fídíò ẹ jẹ́ ká lọ sókè ẹ jẹ́ ká lọ sókè mo ń ṣiṣẹ́ látàárọ̀ ni ẹ ká wò láti ibi ṣẹ́ ẹ ti ń lọ. Lọ. Ibra 8 Ibra warrior iṣẹ́ ẹ̀ ń lọ àti débí láti bí 5 Ibra warrior mo ní kó má jẹ́ pé fídíò lásán ni mo fi ń hàn yín kí n ṣe live. Bọ́ búùtù ẹ mo ṣẹ̀ṣẹ̀ bọ́ búùtù mi. Z, where is the ring light now? Give me the ring light. Hello, ṣiṣẹ́ Sovio. Sorry, guys. Sorry. I'm sweat like. I'm sweaty. So what's up? Mo pa pé fídíò ni mo ń ṣe fún yín lójoojúmọ́. Kó má pé kò sí live video. So we are pushing it. We are pushing it. Ẹ jẹ́ kó mọ ẹ fún mi ní ring light. Mo ṣe bọ́ boot mi ni. Ṣé wà dáadáa? Ẹ kú ṣe. Ring light mi dá. Good afternoon. Dr. Chief Mrs. F. Honorable saying doctor. Doctor Honorable Chief Mrs. Hold on there. So what's up, guys? Ọ̀run yẹn le.
So I don't want a situation whereby I will just be showing you video and I won't be able to show you live. So far so good. We are progressing and everything is moving fine. So hold on a second. I want to drop my hair. Drop on you share in the ring of formation. So I know God will surely count me among householder with you, inshallah. Amen. Black Miller in Nigeria, yes, you are right. Amen. Inshallah. See, if you constantly watching good things, definitely you'll be among of people, that will do it. If you constantly, success is something that you'll be seeing constantly, and words are so powerful. When it travels from your head to your brain, it goes to your destiny. So if you watch success stories every day, you become successful. Things you watch every day is what you become. When you watch Lizzy Anjorin, you know me, I don't joke with my business. My business is my priority. At the same time, when I perceived you as my enemy, I will not take it lightly with you. I will never be the first to come for you, never, because I know the consequences spiritually. But when you come for me, I won't let it slide. That is me. And because you were the first person that came for me, you wanted to pull me down, you wanted to destroy me. Of course, I will pay you with the same coin. So I'm a very, very, I'm addicted to success. I love success. I love success. I love new things. I love building homes. Maybe because I was homeless when I was growing up. So when I grew up, I love building homes. I love building houses. And I love royals. And let me tell you something. Let me go to upstairs. Then when we come back, remind me of what I want to tell you. You see, becoming a landlord or landlady with Lizzy Anjorin is the best thing you can do to yourself. There are some properties when you buy it one-on-one, you may find it difficult to finish it. But when you are with Lizzy Anjorin, you see me building houses every day, going from one state to another, inshallah, from one country to another. Your iPhone, Timothy Power, okay, relax. O ma pe daddy, kí ló ń ṣẹlẹ̀? Ìwọ pe daddy. Èmi wà lórí life, ìwọ pe daddy. Tó bá pè wọ́n tó bá gbé pé Z, kò fẹ́ gbé phone fún, tó wọ́n wà pẹ̀lú tractor. So guys, there is no how you buy properties from me and you will not build it. You will definitely build it, because me, I'm a builder. I build everything. So let's go upstairs and check out the environment. Lately, when we come back, I'm going to tell you something. But pending that time, let's go upstairs. Z, walk back over me charge it. So there's no how you will be watching Lizzy Anjorin, you'll be listening to me, and you will not build house. You will build house. You will. You don't have option. You see, your role models on this social media is what you become. If you choose lazy ones as your role model, you become lazy. If you choose the nuisance as your role model, you become nuisance. If you choose the hardworking ones as your role model, you become hardworking. If you choose someone like Lizzy Anjorin that loves building homes, wearing good clothes, dressing well, you become someone that will love clothes, that will love building homes. You understand? So me, I be introvert, but I be introvert where they calculate. I no be lazy introvert, I be hardworking introvert, because if you are working, no matter how hard you work, there are times you need your space to think, to plan, and to execute. So as an introvert, you need to be what? You need to be hardworking. There are some people that they are introverts in nature, but they don't work hard. So because you are an introvert does not mean you should not work. Work. If you love good things, if I step out to any event, you see that my laces are quality.
if I'm doing photo shoot for my birthday, you will see the kind of purses, the gold. I don't want to mention the amount, but the kind of jewelry I'm going to rock, because I work like a slave. So it is a must I live like a queen that I am. Sure, you understand? So I saw a comment, someone said that Ishela go sheku. Honestly, both the lazy ones and the hardworking ones, Ishela everybody ma sheku torí pé àlékún lówó. There are some Yoruba adage that crippled you to get to achieve success. There are some Yoruba. If you listen too much to Yoruba adage, Lekon, delete your message. I will block you. I don't like your message. You are not the one that will. You are not in good position to advise me. You said you are more than them, but be calming down. You are not in the best position. Delete your comment or I will block you. You are not in position at all. Ẹni tí ó bá yá ni lówó, tí ó bá yá ni láṣọ, kò kí ń pè ní lárùngún. And it is a taboo for you to advise someone that is striving and doing well better than you. It's a sign of madness. You don't advise people how they will do their life. Yeah, you understand? When the great father Anikulapo Kuti, when he was alive, a lot of people criticize him. Some likes him, some don't like him. Koko ni wípé oni legacy. There are some people that will be forbidding that they can never live like Fela, but today their legacy are nowhere to be found. So never ever in your life tell me how to live my life. You are not in a good position. You don't understand? You know it is a mental problem for someone to be advising Dangote. Sure, you understand? It is a mental problem for someone to be advising Dangote. If you don't learn from Dangote, if you don't learn from Otedola, these people may look quiet, but when they get to their business, some of them are not quiet. When it gets to their business, just because their business has to do with oil company and some other companies. Sure, you understand? My own business has to do with social media. And that is why when you meet me real life, I'm a complete personality. Complete personality. But this social media, you come, you go take. That is my own. Don't come to my territory. Respect my children, respect my family, respect my late parents. Most especially that woman that gave birth to me with menopause. You come for me, I will destroy you beyond. Know that I know peace. You all don't pay attention to when people are talking. You don't understand. For someone to, have only child with menopause, and I was going on my own doing my business. I told you I came from uncompleted building. You don't understand. So you want to trend with me because of you want to collect money from Meta. Marun ya epa. Number one, you don't have my strength. You don't have my energy. You blackmailers don't have focus. And I realized one fact about you guys. 99.9% of you blackmailers, your brains are not functioning. You are too dull for my liking. The worst thing you can do to people that work so hard is to attack them. If you attack me, I will attack you like Omelero. You see that since I've been working, since I've been striving hard, I have never for once claimed that I'm an educated person, I'm a BSc holder. I work like normal Agbero. You see that I strive and hustle like Agbero. As I hustle like Agbero, if you come for me, I will treat you like Agbero. It's simple. So ẹ jẹ́ ká lọ sókè, ẹ jẹ́ ká lọ kí ló ń ṣẹlẹ̀ lẹ́nu. So tabade Banjo Olajire, let me tell you something. Lórúkọ ọmọ mi Olajire Ogaji Tawakalitu Olajire wọn Olajire. That is my own. Know me for me. I won't come for you. Know me for why. But when you come, you will not go. When you come for me, you just disrespected my children, and I will drag your children in return. You can go to anywhere you want to go to in the whole world. I don't care. Now you go suffer. Now you go suffer. You don't understand. And if I dey talk, you see, as I dey sweat like Christmas goat, I don't dey here since 5 o'clock. They also,
So let's go upstairs. Ọgbọ̀rọ̀ kápẹ́rẹ́. Ẹ jẹ́ ká lọ sókè. Ẹ jẹ́ ká lọ sókè bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká lọ sókè. Jọ̀wọ́ bá máṣọ mi ọmọ ìyá mi. Eléyìí ṣé kò ní wá parí àwọn fúláwà mi ni. Wá bá máṣọ mi. Ẹ má bínú ẹ̀yin èèyàn mi. You remember this is what? Ẹ jẹ́ n jókòó síbí. Ṣé lè yóò tutù? I don't think so. So ẹ má gbàgbé the same place náà la ṣì wà. A lọ síbi kankan. Ẹ gbàgbé náà. A lọ síbi kankan. Okay. A lọ síbi kankan. Kí ló ṣẹlẹ̀ tẹ́lẹ̀ ṣe blogger? Sorry. So ṣé ẹ gbàgbé ibi tá wà náà la wà. Àwa la ní estate wa. Me and my husband owns this estate. And for those of you saying ilẹ̀ onílẹ̀ ilẹ̀ fake, irọ́ ilẹ̀ fake kẹ̀ ní Ìbẹ̀jú Lẹ́kì. Tó bá bọ́ sórí ilẹ̀ onílẹ̀ wọn gbére ló ń lọ pẹ̀lú ṣàṣekára. Wọn ò dẹ̀ bí iye ẹ̀dà kò lọ́dún sórí ilẹ̀ government Nigeria of 2025. Lagos State ti kanra gan lọ́wọ́ lórí ilẹ̀ wọn. Wọn ò bẹ́ anybody ṣeré. Yes or no tí bá ń parọ́ kẹ́ máa já mi. Lagos State ti kanra gan. Lagos State ti kanra gan. God bless you Akínọlá mi ní white. Akínọlá bó ṣe bá mi pin office line mi yẹn. Ọ̀run máa fi àwòrán ẹ̀ hàn aláàánú ẹ̀. Gbogbo ẹ̀yin warriors ẹ̀yin olólùfẹ́ mi kí ọdún yìí tó parí ọ̀run máa fi àwòrán yín á fi hàn aláàánú yín. You don't understand? So we are work in progress. Ṣé you understand? Work in progress. Àbí ṣá ti change àdúgbò ni. Ẹ rí pé àdúgbò kan náà la ti ń ṣiṣẹ́. Look at this beautiful mansion. They have lovely mansions around this place, child. They have lovely mansions around here. They have this tiny one. I think is a security house. You can only build mansions here. You can only do mansions here. Ẹ má bínú èèyàn mi. So ṣẹ́rí ròdù yìí ń sìn àwa la ń ṣe ròdù yìí. Ròdù tẹ̀wọ̀n yẹn àwa la ń ṣe. Àbó nǹkan la fi hàn yín lójoojúmọ́ ni. Náà ni nà. Náà la fi hàn yín lójoojúmọ́. Ṣẹ̀rí nígbà táwọn wo ọrùn mi ilẹ̀ làwa ń wò ó ti rìn. Ilẹ̀ làwa ń wò ṣàdúgbò kan náà ní ṣàdúgbò tí mo fi hàn yín láti jọjọ ìṣẹ́bẹ̀ náà la ṣe wà ṣá. Ibẹ̀ ni Major Road ló wà lẹ́yìn yẹn. Major Road ló wà lẹ́yìn yẹn. Ṣẹ́rí ilẹ̀ tó wà lẹ́yìn Major Road yẹn. Ilẹ̀ yẹn pẹ̀lú nǹkan tí Lagos State fi ń gara. Láàrin mi àti we have best road in the whole Nigeria. In the whole 36 states. We have best road here. Òun ṣe léyìí o. Ṣé mọ̀ pé road tẹ̀ ń wò níwájú mi à ń ṣe bẹ̀yẹn wọnú estate wa ni. À ń ṣe yẹn wọnú estate wa. À ń ṣe yẹn wọnú estate wa. So ṣe rí pé kò sí much. Ṣe rí pé àwa la tún kọ́kọ́ resume. Ẹ rí pé kò sí much. Ẹ rí pé kò sí much. Ẹ rí pé kò sí much. This house is so beautiful. Ẹ ráwọn new buildings yẹn. Máa fine gan kan. Ẹ rí pé kò sí much. Ẹ rí pé àwa la kọ́kọ́ sáré tú wá ṣe kíní wa. ń bọ̀. Ẹ rí. Ẹ rí pé kò sí much. So mi ìfẹ́ kẹ́ rò pé because àsìkò òjò a ní access sí iyẹ̀pẹ̀ tá fi ń ṣe road yẹn. Ṣó ti yín ẹ mọ̀ pé àsìkò òjò gbogbo ẹ̀ kò ní sí wọn ní lè get àwọn iyẹ̀pẹ̀ yẹn. So ẹ jẹ́ kí n lọ sínú ọ́fíìsì wa
So you see that we are doing well. Àwa la tún kọ́kọ́ sáré resume padà. Pàápàá. Like do the anybody. Àwa la sáré resume. A lot of you have been asking me so many questions. So let me go inside and talk to you guys. Let me go inside and talk to you guys. Let me go inside and talk to you guys. So, command zone be by in Latodomi because it's about few buildings away. So, Caterpillar ló ń ṣiṣẹ́ yẹn. Mo bọ̀, ẹ má bínú. Mo padà sínú ọ́fíìsì mi. Show me your steez. Show me your composure. So ẹ má bínú, we're just cleaning and arranging some things. So I'll talk to you now. Ẹ má bínú. Boot mi dẹ̀ bá mi fọ̀. Stand mi ńkọ́ kò sí stand mi bíbá ẹ̀ mọ́. Àwọn ilé ìyá mi. Phone kejì ńkọ́ ná. iPhone, okay, iPhone. Bá mi yọ kúrò, bá mi mú. Lọ́run ṣe. Guys, ṣé dáadáa ni mo bá yín. So I will explain to you now. No, don't. My explain for you, see. Good. Ẹ ṣé gan. Ẹ ṣé gan ni. Ẹ kú ìtọ́jú mi. Good morning. You can't see me, Kemire. We've been here since morning. Ọlọ́run, ojú mi ti wà pàgàn. Tó ẹ pé gbà kan ní gbogbo ojú mi máa ti jóná. But mo feel ẹ lára, mo feel orun yẹn lára mi. Mo feel ẹ. Mo feel orun yẹn gan lára mi. Ẹ wo bí wristwatch mi bóyá light gan. So mo feel orun yẹn gan lára mi. So this is what I want to tell you guys. For those of you with 3,000 square meters, owó tẹ́ bá jẹ mí kẹ́ fún mi. Ẹ̀yin ní 3,000 square meters. Ẹ̀yin ní 2,000 square meters. I don't know yet. Ẹ̀yin ní 1,000 square meters. Of course, we have a good news. You don't understand. I think we are good to go now. We are okay. Everything is sorted out. We are beautifully okay. It was that rain that disturbed us because Z, I don't know the person that is coming. Remember, no office line. Hello, Arike. Hello, Arike. Kí ló fẹ́? Kí ló fẹ́? Mo wà lórí kí lorúkọ ẹ̀. Mo wà lórí show kí lẹ fẹ́? Oh shit. Okay. O lè snap ẹ sí mi now. Snap ẹ sí mi. Snap ẹ sí mi. Guys,
What's up? Alhamdulillah. So, kò sí tẹ́ bá ń tẹ̀lé mi lójoojúmọ́ kò sí ẹ máa kọ́lé ẹ máa ralẹ̀ ẹ máa raṣọ tó dáa ẹ dẹ̀ máa gbégbé ayé tó dáa tẹ́ bá ń tẹ̀lé mi. Me, I'm a very positive person. I mind my business. I pay attention to my business. You know, I have a lot of things to do. Nigeria of today, if you have 1 or 2, 3 things that I do in my estate here, àwọn ẹlòmíì tí ó dé site rẹ̀ karamọ́ náà ń pè mí blame wọn dé site rẹ̀ wọn mọ bó ṣe ń lọ. Ibrahim, how are you, my beautiful brother? How are you doing? So any question kí n tó máa lọ because mo fẹ́ lọ tiẹ̀ kọ́kọ́ wá nǹkan jẹ náà. What is the time? Mi ti jẹun lé 12 o'clock. Lọ wá nǹkan jẹ. Ibrahim èèyàn mi. Ibrahim warrior. Thank you. Ẹ̀yin tẹ́ ra 500 square meter, ẹ máa ní sùúrù fún mi díẹ̀. I told you. Ẹ máa ní sùúrù fún mi. Ẹ jẹ́ nǹkan yanjú àwọn ní 1000 square meter. So, kí ni question tẹ́ fẹ́ béèrè láàárọ̀ yìí? Ẹ rí pé site wà láwà. This estate belongs to myself and my husband. This is not Ijoba's properties. Of course, tó bá fẹ́ ta ilẹ̀ àbí tó bá fẹ́ ra ilẹ̀ lÉkòó, wàá make sure pé ilẹ̀ tí ó níwèé ìjọba ni. Wàá make sure pé ilẹ̀ tó níwèé ìjọba ni tó bá fẹ́ ra ilẹ̀ lÉkòó. It is very important kí ilẹ̀ tó fẹ́ rà kó jẹ́ ìwé ìjọba. Ẹ fẹ́ máa gbé wọn wá, ẹ̀yin bíbá ló máa gbé sí. Ṣé kò ní fọmọ ọmọ tí mo ní kó bá mi ṣe kíni? Wo kọ́kọ́ gbé síbẹ̀ yẹn náà, jẹ́ kí n wá tún bíbá ṣe dáadáa. Síbẹ̀. Amẹ̀bọ̀ ò mọ́rùn mi. Let me now tell you this. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí ó di abiamos tẹ́ ń wò mí. A friend called me yesterday. No, it was on Sunday. She's my customer. She's my very good friend. She's my very good customer, not friend like that. She now said, Alájà, kíni tí mo gbọ́ yẹn, ṣé tòótọ́ ni? Tó bá jẹ́ tòótọ́ ni, ẹ jẹ́ fún yín ní nǹkan. So she eventually told me something, and I told her, said, switch to video call. She now switched to video call. Mo ní ẹ wo ọrùn mi. Kí ló ṣe? Ó ní kò sí nǹkan kan ní ọ̀tọ̀ ní nǹkan tó ń yà mí nìyẹn. So pẹ̀lú ìwé tẹ́ ẹ kà, pẹ̀lú ọjọ́ orí yín, amẹ̀bọ tí ò ní láárí, tí ò níṣẹ́, tó ń tọrọ jẹ. Amẹ̀bọ tẹ́ pé Lizzy Anjorin, amẹ̀bọ Ìyábọ̀ tẹ́ pé Lizzy Anjorin ní occupation ẹ̀ torí pé ó fẹ́ gbowó ọ̀fẹ́. Number 1, let me make an analysis to you. Tó bá ní ọrùn tó wé, gbogbo yín tẹ́ ní ọmọ tọrùn ẹ̀ wé. Láyìn ọrùn wa ó máa pupa. Ibi ìbàì natural skin. Láyìn ọrùn wa ó máa pupa. Èyí tó kù ó máa ṣe kíni, ó máa fún yín ní natural skin. Torí pé kíni, àwa kọ́ la dára wa. Ọlọ́run ló ní kí ọrùn wa kó wé. Ẹ get obo kerun mo rí ẹ tó gbé Ìyábọ̀ síbẹ̀. You wish kọ́rùn ẹ kó wé báyìí. Ó rí bí Kuban ṣe máa ń jókòó sọ́rùn mi. Then mo ní history skin tags. Bí gbogbo yín ṣe mọ̀ pé mo ní history skin tags. Mo dẹ̀ ti yọ skin tags yẹn kúrò. Ọrùn mi ti ṣe kíni, ọrùn mi ti normal padà. Then someone like me, ẹ stature mi bóyá fine. Ẹ mọ̀ pé mo máa ń pay attention sí skin mi. Ṣé bí ojú mi lélẹ̀? Tẹ́ bá mọ ọrùn tí mo ti wọ́ lẹ́nu ìgbà tí mo dẹ́kọ̀. Wọn ò bí èèyàn dúdú dá. Tára obìnrin bá ti bẹ́ẹ̀ sí ní jẹrà, irú orí Ìyábọ̀ yẹn, ìbẹ̀lẹ̀ máa mọ̀ pé obìnrin ti ń ṣorí burúkú. Ẹ̀rí bórí Ìyábọ̀ ṣe rí. But it's quite unfortunate, ẹ̀yin àgbàlagbà bẹ́ẹ̀ ṣe dàgbà tó yẹn. Wọ́n dẹ̀ gbé ọrùn ẹni tó wé wá fún yín. Pọ́rùn yá àwọn ti bàjẹ́. Ẹ dẹ̀ accept ọdún wo lẹ fẹ́ gbọ́n. Má ti ṣe kíní, a ní jẹ́ ká sì má ì tí kó. Kíní yẹn lè má dó dáadáa, gbogbo àwọ̀dù yẹn tún fọ́.
ṣé ẹ rí cancer ní mú mi ni bíi ti Ìyábọ̀ abẹ́rí cancer lọ́rùn mi bíi ti Ìyábọ̀ ẹ̀yin àgbàlagbà ọjọ́ wo lẹ fẹ́ gbọ́n so dá ọrùn ẹni tó wé àwọn tí ọrùn wọn máa ń wé mọ́bọ́n yẹn máa ní excess fat lọ́rùn pẹ̀lú ọjọ́ orí yín and you be complaining about government ṣe mọ̀ pé social media jẹ́ kí n gbọ́n gan-an. Let me tell you something Ìyábọ̀ Òjó try ó fẹ́ bà mí lórúkọ jẹ́ ó try gan-an. Ìyábọ̀ Òjó fẹ́ paint image mi báyìí pé mi jẹ́ nǹkan kan bó ṣe rí gbogbo ìgbésẹ̀ tó ń gbé pẹ̀lú àwọn tọ́jọ́ team up yẹn ó wá ń jẹ́ kí àwọn èèyàn gidi kó padà lẹ́yìn wọn sórí tó bá fẹ́ mẹni tó wà òkè ó níbi tọ́lọ́run máa help ẹ̀ dé ó níbi tó máa jẹun kánú dé kó tó lè lo àwọn furnitures kan ní Arab country Gulf countries furnitures náà máa fi ń ṣe competition kò kí ń ṣe party furnitures ní àwọn Arab countries Gulf countries furnitures náà máa fi ń ṣe competition wọn bẹ̀rẹ̀ láti furnitures wọn right from ibi tán ti ń ṣiṣẹ́ go to any Arab countries àwọn ni the richest in the world sori exposure wa very important mi ò ní rí Lizzy Anjorin ẹlẹ́dàá mi ò ní jẹ́ kán wá identify mi pẹ̀lú Ìyábọ̀ kí n dẹ̀ rí Lizzy Anjorin lẹ̀. Senator Dino Melaye, that was a day he shows up, he display his dining. I saw a lot of people in that comment section bashing that man. But because mo mọ̀ nípa ẹ̀ dáadáa, mo mọ̀ what furniture yẹn, ó tó kéèyàn nírú furniture yẹn kó display ẹ̀. Because níbo ló fẹ́ lówó dé nílé ayé kó tó lè ra àbọ̀ ìjẹun 30 to 40 million naira àbọ̀ tó fi ń jẹun láì ṣe àlùjọ náà. Ṣùgbọ́n ibo ló fẹ́ lówó dé láyé kó tó lè ra dining set 40, 70, 80 million, 100 million. Dining ṣé àmẹ́fà, ṣé àmẹ́jọ, ṣé àmẹ́wàá. But social media yori mo ní kó má kó. Okay. O lè kó sórí rọ́ọ̀gì lẹ́nu bẹ́ẹ̀. Someone said I carry my furnitures around. I told you they are daft, they are poor and lazy. I told you they are poor. So I will carry my furnitures from Abuja back to Ibeju. From Ibeju back to Abraham Adesanya. I have my signature. And it's not cheap, it's money. Ìbànújẹ́ ni bí Ìyábọ̀ Òjó ṣe ń bá òṣìkiri lórí cyberspace tó wá ń fi gàgbàgà pẹ̀lú Lizzy. But it's a shame and a disaster to her. And that was the reason people like good personalities stop saying her or talking to her. Àwọn tó kàwé, àwọn tó mọṣẹ́ ṣe, wọ́n rí difference náà mọ̀ pé ọ̀nà jí. In fact, bẹ́ẹ̀ ṣe gang up lémi lórí yẹn. Àwọn tí Ọlọ́run gbé ayé lé lọ́wọ́, àwọn tó dára fúnnú ayé, òun ló jẹ́ kán hate yín. Òun ló jẹ́ pé àwọn èèyàn wá àwọn èèyàn dáwó sọ́dọ̀ bí ọ̀dọ̀gbò òkèrún, àwọn èèyàn ò dáwó fún yín mọ́. Because people were being like àwọn èèyàn wò pé ẹ gbà mí kọ́mọ kékeré máa ṣiṣẹ́ kó dẹ̀ máa kó nǹkan jọ báyìí kẹ́dẹ̀ máa fi wé Ìyábọ̀ Òjó tí ò mọṣẹ́ ṣe, Ìyábọ̀ Òjó tí ò ní kankan, Ìyábọ̀ Òjó tó lọ rent ilé ní Saudi. Furnitures no máa fi ṣe competitions. Furnitures lẹ́yìn furnitures, wristwatches lẹ́yìn wristwatches, jewelry àwọn obìnrin wọn. Ẹ̀yin náà ẹ wo àwọn tẹ́ ń tẹ̀lé kán dẹ̀ parọ́ fún yín pé Lizzy Anjorin ó mú furnitures. I have my trademark and it's not cheap. Ibi tẹ́tí máa fọ̀ pé mi ìṣẹ́gbẹ́ ìyá láyà yín ní gbogbo ọ̀nà òun nìyẹn. Ìgbéraga kọ́. I'm a very humble person. Humility mi ló jẹ́ kẹ́ lọ máa fi mí compare Ìyábọ̀ Òjó torí pé mo jẹ́ obìnrin tó rẹ̀ rẹ̀ sílẹ̀. Ẹ mọ̀ pé kàn ń bú mi ní gbogbo nǹkan gang up ẹ kàn ń wẹnu sí mi lára. Ẹ mọ̀ ní tí mo tó ẹ̀mẹ́ tí mo jù lọ torí pé mo ní ẹ̀mí ìrẹ̀lẹ̀. Ṣùgbọ́n àtàrà mi lọ́pọ̀lọpọ̀ yín ti lose olórí ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí ò gbàgbọ́ yín mọ́lé ní látara mi ni.
torí àwọn tó ń fún yín lówó gbogbo bí tẹ́ ti ń tọrọ bára wọ́n rí comment yín against Lizzy. Any poor mindset. Senator Dino, I saw his dining that day. I was like, wow, because I do interior and I spent much on interior. Come wá bá mi gbé ago yìí. Zee wá bá mi gbé ago yìí. Lizzy Anjorin lọ́pọ̀lọpọ̀ ẹ̀yin olè ọ̀lẹ, ẹ̀yin olòṣì. Lizzy Anjorin lè fi lajú gbé ago yìí. Lizzy Anjorin lè fi lajú. Lizzy Anjorin, in fact, àṣírí yín tú débi pé ọ̀pọ̀lọpọ̀ yín ohun tó bá mú yín tẹ̀sáì lọ rọ́ọ̀ṣì Lion ní 10,000 naira. Lion tí Lizzy wọ̀ ẹ sáré rọ́ọ̀ṣì ní 10,000 naira. Bẹ́ẹ̀ ṣe ń bú Lizzy yẹn wá ń fún yín ní dùnnú. Any very poor mindset. Ẹ̀yin lẹ ń gang up lé lórí ẹ̀dẹ̀ tún copy ẹ̀. Àbí ẹ̀ ń copy ẹ̀. Ẹ fẹ́ dá ni ẹ. Kí ló fẹ́? Sọ pé kó mú bright color tó fine. Mú bright color tó bá fine. Ó dẹ̀ pé dáàdì. Tí n bá d'Abuja ni mo máa wá gba ọjà mi o. Mi ò sí l'Abuja báyìí, mo wà l'Ékòó. Tí n bá dé Abuja, ẹ jẹ́ n tẹ̀ pé. They abuse you, still they copy your designers. Mi ìrírú ẹ̀ rí o. Ẹ̀yin ọmọ Ọlọ́run. Mi ìrírú ẹ̀ rí. Imagine they like what you wear but can't afford it. Àwọn tẹ́ kọ́kọ́ fẹ́ bàjẹ́ torí pé wọ́n lè afford. Hello? Hello. Ìgbà ọlọ́jà mi dé. Ẹ káàsán. Okay, lálẹ́ time o. Lẹ́gbàá okay. Mi sí l'Abuja tí n bá dé máa wá gbà. Ẹ bá mi tọ́jú ẹ̀ dáadáa. Tí n bá dé máa gbà. Lẹ́yìn òun nìkan ọjà wo ló tún dé fún mi? Ra dúró bí. Hello? Mo ní lẹ́yìn yẹn ọjà wo ló tún dé? Ṣé àwọn H gbé ọjà? HOH wọ́n gbọ́jà? Ṣé HOH gbé ọjà? HOH ṣán gbé ọjà? Ṣán fọjà ránṣẹ́? Okay, jẹ́ n chat wọn. Jẹ́ n chat wọn. Fún pé èèyàn tí ẹ nírú ọ́fíìsì yìí ẹ̀dẹ̀ gang up lé ẹ̀dẹ̀ bẹ̀rẹ̀ sí ní bàjá ó lọ fa o Ìyábọ̀ Ìyábọ̀ ó lọ fa o pé èèyàn ń control irú ọ́fíìsì báyìí ó lọ fa o pé obìnrin ó ń control àwọn business báyìí ẹ wá ní kò bá yín ṣe fíìmù ẹ wá lọ sọ síta pé ẹ̀yin lẹ́yìn cancel ẹnu fíìmù ó lọ fa o ṣé bí Yorùbá sọ pé olówó ló lówó Ìyábọ̀ ìwọ tó ń ṣẹ̀sìn kiri kó tó ta làbákẹ́ olóṣó olódo tí ó ta you are now painting it as if ẹ̀yin lẹ lè kúrò ẹ̀yin lẹ cancel ẹ̀ ṣé èèyàn máa ń cancel ẹni tí ó ní capital lọ́wọ́ nínú any business nílé ayé? It's just that when you get to a stage in life, you realize that there are some business that cannot feed you anymore. Mi ò dẹ̀ fẹ́ bá yín gbé fake life. Tí n bá ní mo fẹ́ ṣe movie lénìí. Mo fẹ́ lọ sí India lọ ya movie. Mo fẹ́ lọ sí America, mo fẹ́ lọ gbogbo àwọn American artists. Ṣé bówó mi ló máa jẹ? But when you get to a stage, you have to quit the fake life. Mo ní wèrè kan tó ní pé wọ́n ti lè kúrò nínú film industry
àwọn tó kù ẹ̀ tó ń ṣe business wọ́n fi sales girl síbẹ̀ ni èwo nínú wọn ló ń ta lace $10,000 náà tó fi sales girl síbi iṣẹ́ èwo nínú wọn ló ń ta lace $15,000 lace ọ̀pá márùn èwo nínú wọn ló ń tajà tí lise èwo nínú wọn ló ń talẹ̀ mo kí ẹ̀yin ọkùnrin àwọn obìnrin kan wà tẹ́ bá fẹ́ wọn ẹ lè jẹ́ èèyàn. That is why as a man pick your wife wisely. O mọ̀ kan tí Bible sọ Bible ní pé kó pick a woman Bible said pick a wife wisely. Mo kí yín o mo rí ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin ẹ rí pé mi kì í dá sọ̀rọ̀ single mother single igba single àwo àwọn gender mi ìsọ̀rọ̀ sí wọn ìhùwàsí wọn ìrònú wọn ìbàjẹ́ ara ìmí nínú wọn wọn ò lè bọ̀wọ̀ fẹ́yàn ọkọ wọn torí wọn ò bọ̀wọ̀ fún ọmọdé tó mọṣẹ́ ṣe so wọn ò lè bọ̀wọ̀ fẹ́yàn ọkùnrin láyé kò dẹ̀ sí bó ṣe lè ní vision tó bá há sọ́wọ́ àwọn obìnrin bí Ìyábọ̀ Òjó ìwọ náà wo ṣe bí tó bá wo èjì màmá Rẹ̀mí Tinubu pẹ̀lú èjì Esabod a lè pè wọ́n ní irọ́ tó bá wo Lizzy Anjorin Ìyábọ̀ Òjó tó wa kò tó èmi lọ́jọ́ orí o wọ́n bá kà lé ní ìmá sì gba up to 4 years lọ́wọ́ Ìyábọ̀ Òjó nǹkan tẹ́ máa calculate ni pé ọmọ ọdún mélòó ni first born Ìyábọ̀ Òjó ṣé Ìyábọ̀ Òjó ṣó ka secondary school yájú no ṣó lọ sí higher institution no so under age ni Ìyábọ̀ Òjó gbóyún a ò ní first born ẹ̀ ẹ̀dẹ̀ má gbàgbé ó ti ní issue pé wọ́n rape ẹ̀ láti 5 years so ó sure pé first period ẹ̀ ló máa fi lóyún ọmọ tó wà lọ́wọ́ yẹn tó fi tirẹ̀ mọ́ bàbá ọmọ ẹ̀ lọ́rùn so Ìyábọ̀ Òjó lè ju 13-14 tó lóyún lọ ẹ calculate ẹ pẹ̀lú age first born ẹ máa get accurate age Ìyábọ̀ Òjó so tó ń bá ní pé age wise má ṣì gbà tó 4 to 5 to 6 years lọ́wọ́ Ìyábọ̀ Òjó ẹ gbàgbé social media ẹ gbàgbé pé ayé ti lajú orúkọ tó bá wọn oníkálùkù ló ń jẹ́ lẹ́yìn òdì mí ìṣẹ́gbẹ́ Ìyábọ̀ Òjó age wise torí ọmọ tó ti tọ́ okòwò láti kékeré ni ọmọ tó ti tọ́ okòwò lè sọ pé virgin òun ló di ọmọ owó òun àbí a máa sọ pé first period ẹ̀ cause ó ti ń dókó already kó tó bẹ̀rẹ̀ period so kò lè escape up to 12 periods kó tó lóyún which is 1 year ẹni analysis tí mo ṣe fún yín. Kò lè escape 12 periods kó tó lóyún so Ìyábọ̀ Òjó should be around 40 ó kàn gbó ni ìdókúdó ló gbó. Now tí ò bá sí àfojúdi kẹ́ máa promote Ìyábọ̀ tí ò mọṣẹ́ ṣe kò lọ sí school kò láyé kò ní kankan Ìyábọ̀ Òjó tẹ̀ ń promote ṣé mi lẹ promote ẹ̀ fún ìbá ọmọ yín lẹ̀ ń promote ẹ̀ fún ọmọ kan sọ nǹkan kan ní orí ẹ jẹ́ kí n fi fídíò ọmọ yẹn hàn yín mo dìídì promise ara mi ni pé màá fi fídíò ọmọ yẹn hàn yín ẹ wá wo ọmọ yẹn mo dìídì promise kódà nítorí pé mo fẹ́ fi hàn yín mi ì block ẹ̀ mo ti rò pé tí n bá fi hàn yín tán màá ṣe wà block ẹ̀ màá wá ọmọ yẹn màá dìídì wá tó bá tẹ̀ pé cruise nìyàn make ní site ẹ rò pé ó easy kó make cruise ẹ wá wo ọmọ yẹn ẹ wá wo comment ọmọ yẹn ṣe bí àwọn ọmọ tẹ́ ń sáré kan là ní àbọ̀n ti là nígbà tí màmá mi ń train mi àwọn olóṣù olódò wà bí Ìyábọ̀ Òjó náà bọ̀ màmá mi ò jẹ́ kí n gbójú lọ bẹ̀ lálàkọ́kọ́ ẹ wo comment ọmọ yẹn comment ẹ rí let me show you guys comment ẹ rí náà kò yẹ lẹ́kọ̀ọ́ mbọ́sà ẹ wo comment ẹ rí òṣì lẹ́ ń ṣe ẹ ti rọ́mọ yẹn ó ní òṣì lẹ́ ń ṣe ẹ máa ọmọ tó sọ pé òṣì lẹ́ ń ṣe ẹ wo ẹ wá wò ẹ wo ẹ wo ọmọ tó sọ ọmọ yìí bí ọmọ ọdún mélòó ni ẹ wo ẹ wo ọmọ tó sọ pé òṣì lẹ́ ń ṣe ẹ wo ẹ máa rí èjì ẹ̀dá dancing ẹ wo this is May 2024 this was last year ẹ máa wo ẹ wo nǹkan tó ń ṣe ẹ wo
ọmọ yóò ti ju 12 lọ ó tiẹ̀ ní fídíò ẹ̀kan tí mo rí ẹ wò ọmọ yóò ti ju 12 lọ within 12 13 14 ẹ wò ẹ wá wo fídíò ẹ̀kan bí ó wá sí under comment site ẹ wò bíbá ẹ wò ọmọ tó sọ pé òṣì là ń ṣe ní site ẹ wò ọmọ tó sọ pé òṣì là ń ṣe ní site ẹ wò this is 2024 ẹ wò ọmọ tó sọ pé òṣì là ń ṣe ní site ẹ ti rí ǹbọ ẹ jẹ́ kí n lò wá kiri má fi ẹ̀yìn ara Facebook ẹ wò ẹ bá ọmọ yín ni ọlọ́run ṣáà ní jẹ́ ó dẹ̀ kí lè jẹ́ ọmọ tèmi ọlọ́run ò ní jẹ́ ẹ̀wọ̀n rè ẹ̀wọ̀n kan tó ń ṣe ọmọ yóò ti ju 14 lọ ẹ ti rí ọmọ yìí a ò lọmọ yìí ọmọ yìí máa bí a ò lọmọ yìí nǹkan mú pọ́pọ́ yẹn bí a ò ní ẹ wò kọ́mẹ̀ntẹ̀ rí ẹ wò ó ní òṣì là ń ṣe ní site ó ní òṣì Gen Z ẹ gbọ́ mi báwo náà ẹ jẹ́ fi ẹ̀yìn ara Facebook ẹ gbọ́ mi ń sìn ṣe ti ń gbọ́ mi báyìí ẹ jẹ́ fi ẹ̀yìn ara Facebook ẹ wò ó kò kúkú parọ́ ẹ ṣé kò parọ́ ni olóṣì lọ́ta wá ń ṣe ẹ wò kọ́mẹ̀ntì ẹ̀ rí ẹ wò kọ́mẹ̀ntì ẹ̀ rí ó ní òṣì lẹ́ ń ṣe ẹ wò ẹ̀yin ará Facebook ṣe rí ẹ wò ọmọ náà rí ń bọ̀ ẹ wò nǹkan tó ń ṣe ẹ wò ó ní òṣì là ń ṣe ní sáàtì ẹ wò ọmọ tó sọ pé òṣì ẹ wò ẹ ti rí ẹ wò this is 2024 September ẹ pọ́ mọ̀ yóò tí 14 you can't see her like this ẹ rí báyìí ẹ rí eléyìí báyìí kí ẹ ti rí dáadáa ń sìn tẹ bá rí ẹ jẹ́ ẹ̀mọ́ ẹ wò Esabod ṣe ń bó ṣì kiri ń kékeré rí kó tó dẹ̀ lẹ́sìn àgbáyé ẹ ti rí ẹ wò ọmọ yóò kò tí ju 13 14 lọ ọmọ yóò tí ju 13 14 lọ ẹ ti rí dáadáa báyìí kò tí ju 13 14 lọ ẹ wò àwọn ọmọ ṣẹpẹtẹrì ẹ wọ ọyàn ẹ ọmọ yóò kò tí ju 13 14 lọ ẹ ẹ wò kọ́mẹ̀ntì ẹ̀rí ó pa mí lẹ́rìn bíi kódà mi ìyá blọọkì ẹ̀mú kan ra fílẹ̀ ni ẹ wò kọ́mẹ̀ntì ẹ̀rí òṣì lẹ́ ń ṣe ẹ ti rí tó bá há sọ́wọ́ ilé as a man you are a gunner you can see that she does not have job tó bá kó sọ́wọ́ ilé as a man you are a gunner kò sádùrà táwọn òbí ẹ lè gbà fún ẹ you are a gunner tó bá kó sọ́wọ́ ilé tó bá ti kó sọ́wọ́ ilé you are a gunner ó ní òṣì lè ṣe mo ń wò ní ẹ̀rí ẹ̀pà mí block ẹ o hello sis máa wò sis máa wò mo wà on live máa wò má ti lọ kò lọ mi rò pé ó lọ o sí ìjẹ́ ilẹ̀ máa fún dispatcher lówó ẹ máa fún dispatch rider lówó so ẹ pè kan nínú àwọn nọ́mbà yìí sí ẹ sẹ́ndì kínní sí àwọn nọ́mbà yìí kẹ́ wá parí kẹ́lẹ́lẹ́ ẹ sọ pé HOH láṣọ yín so ó máa snap tó bá jẹ́ títí yín á snap ẹ̀ sí mi
Àríkẹ́ ẹgbẹ́ kan níbẹ̀ dẹ́ àǹtí kan máa chat ẹ̀ up ń sìn so kò snap àwọn HOH tó bá lọ ọ́fíìsì tó bá jẹ́ títí wọn kí ráìdà gbé lọ. So guys olóṣó recruitment eléyìí máa fi ṣe oògùn owó last ni a ti rí o ìyá ọmọ yìí dá a ní mo ra fílẹ̀ ni ó kọ̀ fọ́nì sí mi you don't understand ohun tí Ìyábọ̀ Òjó sọ àwọn ọmọ yín dà nìyẹn. Ìyábọ̀ Òjó tí ẹ ń ṣe ni tó yẹ kẹ́ máa trend lórí cyberspace. She had no values to the society. Bóyá nítorí ọ̀nà tèmi wá gbà bóyá nítorí mi máa ń ṣe business bóyá nítorí mò ń ṣiṣẹ́ ṣe mọ̀ pé lójú Ìyábọ̀ Òjó náà sìn kò ní gbà ti Lizzy torí Lizzy ò kì í lọ party so Ìyábọ̀ Òjó ní gbà ti Lizzy so èmi ò gbà ti Ìyábọ̀ Òjó rárá mo ètì ìwà tó ń wù ìwà àbàṣà ni màmá mi pè fún mi ní kékeré ìwà dójútì ni. Eba àwọn ọmọ yín nìyẹn ẹ̀rí di gbà wòsíwòsí yẹ tó jókòó sí tó ń ṣèdí báyìí tó bá ti gbérú àwọn yẹn as a man you are a gunner. Mo wo àwọn obìnrin tó máa ń wà ní parliament London àwọn ojú abẹ àtọkùnrin wọn àtobìnrin wọn ìsọ̀rọ̀ sí wọn ìhùwàsí wọn reasoning wọn nígbà tí mi ní mental problem. Báwo ni mo ṣe máa rate 0 over 1 billion nígbà tí mi ò ṣe èrè like boys like apprentice ní ọmọ yẹn mọ iye ọmọ tán gé orí ẹ̀ nínú ọdún yìí mọ iye ọmọbìnrin tá a pàdánù táwọn òbí wọn pàdánù àwọn ò ní pàdánù ọmọbìnrin lọ́dọ̀ tí wá ń bì tó gbogbo àwọn ọmọbìnrin tó ń tẹ̀lé Lizzy ló níṣẹ́ lọ́wọ́. As a man tó bá fẹ́ succeed láyé you need a good woman. Tó bá tẹ̀lé irú àwọn obìnrin bí Ìyábọ̀ Òjó ó máa padà tọrọ jẹ kẹ́yìn ayé ẹni ó máa padà tán fún ẹni torí they cannot turn 1 naira to 10 naira. Ẹ̀yin ọkùnrin mo wo àwọn obìnrin wa ìwà tó ń wù sí àwa tá a jẹ́ obìnrin ẹgbẹ́ wọn. Àánú ènìyàn máa ń ṣe mí àánú ọ̀sán yín máa ń ṣe mí àánú ọjọ́ alẹ́ yín máa ń ṣe mí. Ẹ̀yin ọkùnrin ni mo pity jù láyé. Ẹ̀yin ọkùnrin mo pity yín. Ọ̀rẹ́ kíkó ló dẹ̀ máa kó bá mi nù yín wọ́n mọ̀ pé àwọn ọmọ mi tó máa introduce yín àgbákò ni wọ́n dẹ̀ introduce ẹ̀ sí yín torí wọ́n mọ̀ pé ìgbé ṣubú yín nìyẹn. Èmi ò rí ibi tí èèyàn ti lazy wọ́n lazy wọn ò mọṣẹ́ ṣe wọ́n dẹ̀ gbé sójú wọn ò kí ẹ̀. Láyé àtijọ́ àwọn ọ̀lẹ máa ń fojú pamọ́ ni kódà wọ́n máa ń júwe wọn fún wa nípa ààrẹ orílẹ̀. Láyé àtijọ́ tó o bá jáde lọ bí iṣẹ́ láàárọ̀ Monday bí iye ẹ̀dá wàá wọṣọ wàá lọ sí bus stop wàá lọ dúró kọ́sọ̀ ò ní fẹ́ káyé mọ̀ wípé o ò ríbi kankan lọ láyé àtijọ́. Láyé àti tí n bá ń parọ́ kẹ́ máa já mi tí n bá ti ń parọ́ kẹ́ máa já mi láyé àtijọ́ tí àárọ̀ Monday to Saturday o ò lè dọ́lẹ̀ gan mọ̀ because o ò lè rọ́lẹ̀ kó wá sórí social media o ò lè rọ́lẹ̀ kó jókòó síwájú ìta iwájú ìta dàbí social media ni sitting in front of your house láàrin street ó dàbí social media ayé ìsìn because when you are sitting in front of your house ẹni tó lọ ẹni tó ń bọ̀ máa rí ẹ wọ́n á rí ẹ tán. Sitting in front of your house is like social media of today. Láyé ìsìn àwọn ọ̀lẹ ló take over social media pẹ̀lú àkísà àìní kọ́bọ̀ lápò ọ̀pọ̀lọpọ̀ wọn ti bú Lizzy títí olóore wọn ò gbago mọ́ tó rán rí wọn ní comment section ìwọ tèmi fún lọ́wọ́ ló ń bá wọn bú Lizzy tó mọṣẹ́ ṣe. Àwọn ọ̀lẹ yìí tí ò mọṣẹ́ ṣe tí wọn ò ní career wọn ò ní talent àwọn náà wá ń bayé àwọn tó ń gbìyànjú wọ́n ń bayé wọn jẹ́ nítorí peanut lọ́wọ́ Meta nítorí pé wọ́n fẹ́ trend wọn ò lẹ́ni wọn ò lọ́la wọn ò ní kankan ayé wọn ti bàjẹ́. Láyé àtijọ́ ò lè dọ́lẹ̀ mọ̀ because everybody ó ní máa nǹkan tí ó ń gbé ní next to ibì kan tí àwa ń sùn sí máa máa wọ sùtù láàárọ̀ àti ẹ̀rù pé bóyá dókítà ni èmi àti mọ́mì mi bá kiri ọjà a kiri lọ sí another region like kó jẹ́ pé kó jẹ́ pé bí Agége là ń gbé o ká wá sọ pé o jẹ́ ká lọ kiri lóṣòdì la bá máa èyí tó ń ta ice cream làwọn ọmọ kékeré pé bò èmi ti kiri ń jọ ẹ̀mí àti mọ́mì á ti kiri gan
aṣáára àwọn kéékèèké tó ń pè bò àwa ń kọjá lára ẹ̀ ló bá di máa yìí like after 2 years àmọ́ ice cream ní máa yìí ń ta láyé ìsìn yìí ni mo ti rí àwọn òbò òkèrún tí ò ṣiṣẹ́ àwọn Ìyábọ̀ Òjó wọn ò níṣẹ́ Ìyábọ̀ Òjó lòun lọ London Ìyábọ̀ Òjó lòun dé ọ̀dọ̀ arúgbó ẹtu Yínká oníyẹ̀yẹ́ ẹlẹ́sìn àgbáyé ẹwọ eléyìí Yínká kọ́ ló ń jẹ́ kí n rí ẹ̀ Yínká arúgbó ẹtu eléyìí ló bá fún mi jù tó mọ̀ pé àfi kí àwọn ọkùnrin múra o tó bá dẹ̀ lọ́mọkùnrin àfi kó múra eléyìí ló bá fún mi jù mú bọ̀ má kú fi wọ̀nyí Yínká arúgbó ẹtu ó dà pé òun rí ẹ máa wò nǹkan tó blog wàá fẹ́ ru eléyìí wàá rò pé ó fẹ́ jẹyàn ibo ló ti fẹ́ jẹyàn àbí wàá fọmọ ru eléyìí wàá rò pé ó fẹ́ jẹyàn ibo ló ti fẹ́ jẹyàn níbo báwo náà ìfẹ́ pin kan ẹ̀ ó tiẹ̀ wá náà àwọn tó blog kíní doctorate mi àṣìyèrè pàtàkì ẹ bá mi kígbe olè ẹ wò èmi ló ń kígbe olè lé lórí kò sí wàhálà ẹ kígbe olè dáadáa ẹ kígbe olè ṣe gba tẹ́ kígbe olè yẹn wọ́n kì í àṣàǹkà ìgbà tẹ́ kígbe olè yẹn èlò ló wá di fún yín mo ń wá picture Ìyábọ̀ Òjó kan tó post ni o tó sọ pé ó lọ lánàá ẹ wá mo ti rí fọ́tò yẹn ẹ máa bọ̀ ẹ jẹ́ mọ́ǹchì ẹ túbọ̀ pè mí ló lè dáadáa o ẹ wò mo kí ẹ̀yin ọkùnrin o I'm not joking o mo kí yín o ẹ kú iṣẹ́ o ẹ mọ́nítọ̀ àwọn ọmọkùnrin yín o ọ̀n ní bọ́ sọ́wọ́ àwọn olórí burúkú bí àwọn eléyìí o ẹ wò nonsense ẹ wò òṣì ẹ wò orí burúkú ó mọ̀ pé òun wò mí o máa bọ̀ kó lè bá mọ̀ pé tiẹ̀ ti ta èyí Yínká ayé ẹ ti bàjẹ́ ọkùnrin kan orí àndélé moṣú orí pé gbogbo àwọn ọkùnrin ti ya fún yín dànù ẹ máa bọ̀ come and see only just 2 days in London tonight failed actress Ìyábọ̀ Òjó is in Nigeria already after party spraying Eri it is not easy to be a celebrity yeah only it is not easy only these expenses and one year Britty we sit down analyzing the lives abi ẹ má bínú ẹ̀yin èèyàn mi ẹ gbọ́ ebe ilẹ̀ yín analyze ayé mi ebọ́wọ́ mi dùn yín sí yín ni ẹ wò ń bọ̀ ó ní shouting their watch kílẹ̀ she is the only hardworking person ìwọ náà wo nǹkan tó fi qualify ó ní she is the hardworking ṣé bí gbà tẹ́yìn náà ń lọ party ń sìn ṣé bó sọ pé ẹ̀ ń lọ party ṣé bó òun ló sọ yìí pé just 2 days ago London tonight failed actress Ìyábọ̀ Òjó in Nigeria already as a party spraying ó ti rí ó sọ pé hardworking ni yín now ẹja wo picture yẹn ẹ wo picture ẹ̀yin ọkùnrin ẹ wo ohun tó lórí burúkú gbé sọ́rùn ẹ wo lẹ́kẹ́ oníke ẹ wo gbésí ayé ẹ wo ohun tí wèrè wọ̀ ẹ̀yin ará Facebook ẹ̀yin ló máa dùn lọ́dọ̀ yín ìwọ ló kúkú sọ pé pátí ló lọ àbí ìwọ ló sọ èmi kọ́ mo bẹ́ sọ so ẹ̀yin tèmi ẹ máa bọ̀ jàre ń bọ̀ ẹ wò just 2 days ago in London tonight failed actress Ìyábọ̀ Òjó is in Nigeria already as a party spraying ìwọ ló kọ party spraying òun rè kí ló kọ ìwọ náà ló sọ ó ní àti sọ pé hard working ni ó ní àti party spraying náà ibi tí mò ń lọ ẹ wo ẹni tó ń package fún yín ẹ wo lórí burúkú tó ń package ẹ wo lẹ́kẹ́ oníke
ẹjọ́ èèlò ni gbogbo àkísà tó lórí burúkú Ìyábọ̀ Òjó kò sí ẹ wò kí ni gbogbo jákujàku ẹ wò pé dàbí cotton church sí ṣe mọ tán bá ń ṣe patí ní àwọn local kínní ṣe àwọn pé bọ́n yẹn máa ń ṣe nẹ́ẹ̀tì ẹ̀ lélẹ́yìn ẹ wò ẹ wo ohun tí wèrè wọ̀ ẹ wo ohun tí wèrè wọ̀ ẹ wo ohun tí wèrè wọ̀ ẹ wò èwo nu yín ló gbàdúrà kọ́ ọmọbìnrin òun hẹ́ǹdì báyìí ẹ rí ni kíní irin kan báyìí kíní tó máa fi ń ṣe Christmas kíní irin kíní tó máa fi ń ṣe àwọn fúláwà yìí ń bọ̀ ẹ mọ kíní tó máa fi ń ṣe àwọn fúláwà yìí irin òun rèé o ẹ wò ẹ wò ẹ wò ẹ wò ìlẹ̀kẹ̀ ẹ̀yin èèyàn mi ìlẹ̀kẹ̀ yìí ò ju èlò lọ láàrin mi àti yín tí o bá tiẹ̀ máa wọ kọ́ra kó wọ kọ́ra gidi if they have not told you they cannot rest àbí èmi náà wà ń bí fún wọn sí ẹ wo ohun tó lórí burúkú wọ̀ láyé àtijọ́ ẹ̀yin èèyàn mi ṣé èèyàn tó bá wọrú àkísà báyìí ṣó máa gbójú síta sí but most of you that worship these people you can't even rock this kind of ìlẹ̀kẹ̀ oníke most of you tem idolize àwọn failed actress yìí Ìyábọ̀ Òjó failed actress yìí some of you cannot even rock this ìlẹ̀kẹ̀ oníke this is one of the cheapest ìlẹ̀kẹ̀ oníke this is one of the cheapest eléyìí ò gbọdọ̀ ju 3,500 lọ ìbá àwọn ọmọ yín lẹ̀ ń promote ẹ̀ fún máa block ẹ̀ sí mi tiẹ̀ fẹ́ mọ nǹkan tó ń ṣe kí n kò gbá ń blocking ẹ wo failed actress pẹ̀lú gbogbo owó tó ń gbà lọ́ndà Gistlover yẹn ti ròdò mọ́ Ìyábọ̀ ìwọ náà wòwó tán fi wóra ẹ tó fẹ́ fi rẹ ewé Lizzy irú ìwọ yìí ló fẹ́ cancel Lizzy ní film industry ìwọ tó ta sọ́sọ́ fún ìwọ tó jẹ́yàn ìwọ tó níláárí ló fẹ́ cancel Lizzy ìwọ náà wò ìwọ tó níláárí ó jọrẹ ẹ lójú gan Ìyábọ̀ mi ìrírú ẹ̀ rí ó jọrẹ ẹ lójú gan ó mọ̀ pé kò yẹ kó máa gbójú síta irú ẹ kọ́ ló ń lọ party now ó mọ̀ pé social media ti jẹ́ ká mọ àwọn society woman ó mọ̀ pé kò yẹ kó máa lọ party kò yẹ kó máa lọ party tó bá máa lọ gan kò yẹ kó máa ya fọ́tò síta ìwọ tó ń lò lẹ̀kẹ̀ 3,500 kó sì lọ ó ń bá cyberspace wa jẹ́ fagidi ló gbà some of you watching some of you tẹ́ idolize àwọn ọ̀dẹ̀ yìí you are far better than them your cleaners are far better than Ìyábọ̀ rí lẹ̀kẹ̀ ṣé o lè gbé lẹ̀kẹ̀ o lè gbérù lẹ̀kẹ̀ sọ́rùn ok òun ló mú ọ̀pọ̀ mọ́kọ́lọ̀ very shameless ojoojúmọ́ arrent mọ́tò arrent ilé ẹ wo lẹ̀kẹ̀ tó gbé sọ ó dẹ̀ brag you said you return from UK àbí flight tó wọ̀ lọ o lè fi hàn torí bí economy ó ń gbóná lójókòó sílẹ̀ ńlẹ̀ olóde if you want to brag with work brag with success stop bragging with failure ó dé láti London rí lẹ̀kẹ̀ tó wà lọ́rùn ẹ̀ èwo nínú yín ló gbàdúrà pé ọmọ tó jáde lára yín kó wọrú lẹ̀kẹ̀ tó wà lọ́rùn Ìyábọ̀ ẹ̀ nígbà tá à ń rí Lizzy tá à ń rí àwọn young girls tẹ́ bá dórí social media rí àwọn young girls they are doing well àwọn ọmọ tó mọṣẹ́ ṣe àwọn ọmọ tó mọ ìpolówó ọjà ṣe àgàgà àwọn ọmọ warriors yẹn ó tiẹ̀ ní fine girl kan tó ṣẹ̀ jáde ń sìn ó lọ́nu mọ̀ kan tó ń ta oṣù ẹ̀ ṣáà fine ló sọ pé èèyàn kan ní kí èémẹ̀ṣọ́ dárúkọ go and watch them fine girls go to your Instagram timeline it's because some of you are not mọ much nípa fashion tẹ́ bá mọ much nípa fashion ẹ ti sọ̀kò pàyàbọ̀ ẹ ti sọ̀kò pàdánù tí bá rí báyìí máa ń pọ́ lórí burúkú lọ ọmọ ilé kan ń dojú táwọn onítíátà ni Ìyábọ̀ Òjó ló mú disgrace wá fáwọn onítíátà jù tó bá jẹ́ ìmẹ̀kú tó jẹ́ high society lady o lè ti torí Ìyábọ̀ má kí àwọn other celebrities òun ló máa ń disgrace àwọn onítíátà she wear rags imagine kéèyàn mú kíní flower kíní onírin flower
tán máa ń tọ́nà sí wọ́n máa fi ń ṣe Father Christmas kó o dẹ̀ tó yẹn máṣọ wọ́n wá mú nẹ́ẹ̀tì tán fi ń ṣe ògì wọ́n wá plit yẹn máṣọ fún ẹ wá lọ ń fi rẹ̀ wé àwọn tó ń ta léèsì luxury lace Ìyábọ̀ ọjọ́ olùfẹ́ gbọ́jọ́ òníyẹ́ ẹ fẹ́ gbọ́n inú abímọ kú òkè ń dùn inú ò lè dùn dọ́jọ́ alẹ́ ẹ̀ tí bá post sí sáìtì mi mo yẹn sáré lọ sáré bọ̀ yẹn ó jọ fèkì lójú yín mo rí tẹ́yìn gan sọ pé lórí ilé onílẹ̀ Ìyábọ̀ narrative tó ń push yẹn kò possible kó lọ sórí ilé onílẹ̀ ní Nigeria of 2025 most especially a celebrity like Lizzy Anjorin with that high status ohun èpo tàbí tá ìrówó rà nǹkan tó wà more valuable jù ní Nigeria of today ní Lagos State is ilẹ̀ o ò lè rent ilẹ̀ o ò lè yálẹ̀ you can only stay on your land and as a celebrity ṣé bẹ́ẹ̀ ń 2D mi lójoojúmọ́ tílẹ̀ mi ò bá jẹ́ ní ó yẹ kẹ́ ti fún wa evidence tílẹ̀ mi ò bá jẹ́ ní ó yẹ kẹ́ ti fún wa evidence ariwo lẹ̀ ń pa irọ́ lẹ̀ ń pa mo máa post more videos mo máa post warriors I'm posting those videos because of you mo fẹ́ kí inú yín máa dùn Esabod say you no travel for holiday ìyẹn náà ni màá máa bá kiri ṣé Esabod tí kò ní business kankan Esabod tó ń gba abẹ́rẹ́ wèrè Esabod tó wà lórí benefit ló máa sọ fún mi bí ṣe máa náwó mi kí Lizzy tó gbé estate jáde ṣe bí bóyá sọ pé Lizzy lè travel mọ́ kò lè travel lọ ìlú kankan mọ́ Lizzy ò lọ for holiday owó holiday mi ni mo kó síbi ẹ pàtẹ́wọ́ fún mi ẹ jẹ́ máa lọ for holiday ẹ̀yin tí mo jẹ ní receipt máa fún yín receipt mo kàn ní kí n wá bá yín sọ̀rọ̀ for holiday owó holiday mi ni mo kó síbi when she don jealous and try to destroy better fashion designer where she dey collect ó ti báyìí gbogbo àwọn fashion designer ẹ̀ jẹ́ tán Dr. Lizzy you can never be like that na dem dey post their travel for social media validation ẹ wò lẹ̀kẹ̀ tí Ìyábọ̀ wọ̀ sí people wey dey wear that kind ilẹ̀kẹ̀ na dey live their life there is nothing wrong with that ilẹ̀kẹ̀ but people like Iyabo Ojo must not be celebrated on this cyberspace with that kind of ilẹ̀kẹ̀ àwọn ọmọ tẹ́ ẹ̀ ń bí lẹ́ni wọ́n máa rò pé iṣẹ́ aṣẹ́wó lọ́nà iṣẹ́ aṣẹ́wó dẹ̀kọ́ lọ́nà ọ̀nà tó wà nínú iṣẹ́ aṣẹ́wó ní HIV AIDS kan lo kádàrá èèyàn kan gé orí èèyàn you don't understand ṣé Iyabo Ojo nìkan ló wà ní film industry ẹ lè rí wa àwọn tó bá wá fún wa la máa lọ fún Iyabo Ojo is not the only person acting movie but you see that he is the one that always get involved in everybody's cases so Iyabo Ojo me I will continue to tell you she's not a normal person you can watch out for on cyberspace those people that are celebrating her they are already failed in life imagine kini mo celebrate èèyàn ẹni tó wá lo ìlẹ̀kẹ̀ oníke 35 kí wá gbé sẹ́gbẹ̀ẹ́ ẹni tó ń tọrọ kó tó bá níyàwó máa lọ tí ń flagi tó bá níyàwó ńlé tó bá fẹ́ lọ yàn lè avoid ẹni ọmọ tó bá mọ̀ pé fans Iyabo Ojo ni avoid ẹ̀ tó bá ìtí níyàwó ńlé avoid ẹni ọmọ tó bá jẹ́ fans Iyabo Ojo ẹni ìyákíyà tó bá jẹ́ fans Iyabo Ojo avoid àwọn ọmọ wọn lọ́kùnrin lóbìnrin avoid wọn avoid láti jẹ́ kán ròkú ẹ wálé toríjọ́ tó bá ti rọ̀ ọ̀kadà bíi kó kú kán lè jogún ọ̀kadà ní àwọn ọmọọṣẹ́ ṣe àwa máa sọ ti wá fún yín tó bá fẹ́ fẹ́ ọmọ yín tẹ́ wálé Nàìjíríà ẹ wá sínú warriors ẹ rí àwọn ọmọ kan tó mọṣẹ́ ṣe ẹ ti rí wọn ẹ rí gbà wọn and they are so proud of what they are doing they are so proud sórí ọmọ tó bá ń tajà tó gbé kámẹ́rà báyìí tó ń ta wórobo tí ò bá yéèyàn jẹ tó gbé wórobo kalẹ̀ tó gbé kámẹ́rà báyìí tó fídíò ẹ̀ ọmọ ìyá mi tó bá fi 5 million dánwò ó máa appreciate ẹ̀ títí ayé ni I will keep telling you as a man àmọ́ tó wáyé pọ́n tó ti pààrọ̀ bàbá àǹdí fòrò bí Iyabo Ojo bí àwọn ẹ̀sà olóbòkò òbòlè Mr. Esabod kò kàn mí Esabod tí ó lọ Nàìjíríà ló máa bá wa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Lizzy ṣe bẹ́ẹ̀ Esabod sọ pé Lizzy ò lè wá sí Èkó mọ́ Lizzy kọ́ ló nílẹ̀ ṣe bí Lizzy ló wà lórí ilẹ̀ tó ń ṣiṣẹ́ tèmi nìyẹn tó bá fẹ́ fi ọmọ wá warriors tó bá jẹ́ pé lóyìnbó ló wà tó bá invest lórí wọn àwọn ọmọ tó mọ̀ọ́re ni mo ti kọ́ wọn bọ́n yẹn mọ̀ọ́re mo ti kọ́ wọn bọ́n ṣe ní tẹríba fọkùnrin mo ti kọ́ wọn bọ́n ṣe mọ value owó
èyí tó bá ti níṣẹ́ lọ́wọ́ nínú àwọn warriors ìwọ invest lé lórí kó wá padà wá lẹ́yìn ọdún kan wàá ṣàdúrà fún mi. èyí tó bá rí pé ìyá ẹ̀ ó ń follow Lizzy fẹ́ wọn ní ní ẹ lára wọn ní pa ẹ́ wọn ò ní pa ẹ́ torí ogún wọn ò ní pa ẹ́. èyí tó bá rí pé bàbá ẹ̀ ló ń tẹ̀lé Lizzy wọn ò ní ní ẹ lára àwọn ọ̀jọ̀gbọ́n ló ń tẹ̀lé Lizzy. I love you guys. So amẹ̀bọ ibo ló tún fẹ́ mú nínú ọrùn mi ṣé kí n gbé sókè fún ẹ èwo ló fẹ́ bẹ́ẹ̀. We are very proud of you. T-Warriors, ẹ jẹ́ n tún lọ ju fídíò fún wọn for today. Ọmọ bàbá Pikin Penis ńkọ́. Call yourself. You call yourself irọ́. Ìyábọ̀ Òjó àtòbò jẹun ni. Ìyábọ̀ Òjó àtòbò jẹun. Òun làbá ní káwọn ọkùnrin lọ máa fẹ́. Ìyábọ̀ Òjó tí ò mọṣẹ́ ṣe. Àtijọ́ tí backup singer Tanzania tó ti lùgbàdì ọmọ ẹ̀ ìyẹn ò jára ayé kò jẹ́rú ọ̀run mọ́. Àbá sọ fáwọn ọkùnrin kan lọ continue pẹ̀lú Ìyábọ̀ àtàwọn ọmọ ogun ẹ̀ àwọn ọmọ wèrè àwọn ọmọ tí ò mọ iye owó wọ́n kọ̀ wá láyé ṣá. She's responding to me very late. So today is what? Today is Tuesday. That is 4 working days. Please advise us. What do you want us to? What do you want us to do now? Please advise us on what to do. Guys, ẹ jẹ́ lọ resume. Mo padà sí site. Mo ń kọ́ṣẹ́ oníṣẹ́ kan tí mo ń kọ́. Iṣẹ́ surveyor. Mo ń kọ́ surveyor lọ́wọ́. Mo fẹ́ lọ bọ́gà mi. Zee! Ṣọ́gà mi ṣì wà ńbẹ̀. Mo lọ bọ́gà mi. Thank you. Olashan, I appreciate advert. It's meant to correct yesterday using your strategy and I was so proud of myself. Thank you. Thank you. Mo ń kọ́ṣẹ́ surveyor lọ́wọ́lọ́wọ́. Kọ́lọ́n jẹ́ kan kọ́ mi dáadáa. Oorun ti lá orí mi. Gbogbo ara mi. Ara mi ti máa ń preserve. Oorun ti lá. Mo rò pọ́n tẹ̀ sọ pápá ìyá wọn jẹrà ńgbà kan. Gbogbo àwọn ọmọ tó ṣiṣẹ́ ní làbákí olóṣò olódò kan. Ṣé bẹ́ẹ̀ rọ ọmọ kékeré yẹn sẹ́ ọmọ tíntín ọmọ yóò tí lè ju 13-14 lọ. Ó ti mọṣẹ́ ní ṣe ìdí báyìí. Bó ṣe ń ṣèdí yẹn àwọn tó ń gé orí èèyàn tó bá chat up with 10,000 ó gbé báàgì ó ń lọ nìyẹn. Ó gbé báàgì ó ń lọ nìyẹn. Mo wo interview bọ̀bọ̀ kan lórí Facebook. Ó ní ọmọ kìlò tán máa parí. Ó ní àwọn ti lose count ọmọ lọ́mọ. Bó kò dùn mí bẹ́ẹ̀ náà ṣe dó sórí social media tẹ́ ń pa àwọn ọmọ lọ́mọ nìyẹn. Wọ́n bá dẹ̀ pa àwọn ọmọ tìyín náà di. Warriors December lawa. Má jáde láì dágbére o. Má lọ ṣiṣẹ́ aṣẹ́wó o. Èmi kọ́ ló fi jọ o. Dágbére fáwọn òbí ẹbí tó bá ń lọ. Má bá wọn lọ ṣe pàtí tán náà ń ṣe nílé ńsìn. O mọ nǹkan tó lání fún ẹ̀wọ̀n. Me I'll keep advising you. Tó bá mú òhù ẹ sọ́wọ́ lénìí tó lórí bá padà dé lọ́la tí ẹ ta nìyẹn o. Nígbà tí Ìyábọ̀ Òjó rìn kiri pàtí imagine tí n bá lọ fi long throat tẹ̀lé wọn máa kiri pàtí. Pé ọba ti ní òbolúwẹ̀ mi tẹ̀kú lóbò so wọn. Pé ọba ti ní kíní olúwẹ̀ lọ́wọ́ ńsìn. Me I will keep advising you. Stay on your lane. Work hard. Tó bá jókòó tó bá ń ṣe ibi tó ti ń ṣiṣẹ́ idea oríṣiríṣi máa wà nínú orí ẹ̀. Má end up láti jókòó sórí ó ń gbóná dé UK kó tún padà wá wọ̀lẹ̀ kí o ní K35. That is not life. That is tí a rọba orí burúkú. I love you Warriors. Ẹ ṣé ẹ̀yin tí ẹ sanwó.
fún yín rìsíptì mo lọ kọ́ṣẹ́ torí ẹ̀yin tó máa ní kẹ́ lọ bulẹ̀ tẹ́ máa lọ encroach ilé onílẹ̀ tí n bá ní kó lọ múlẹ̀ tó lọ encroach ẹ̀ mo ti ń kọ́ṣẹ́ a máa da fẹ́ǹsì ẹ̀ wò ni mo ti ń kọ́ṣẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí love you.